ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mú jójó àìlèjó ti jẹ́ ọpẹ́ lọ̀rọ̀ rẹ gbà mo bá ọ dúpẹ́. Ayabọ́lájí bẹ̀rẹ̀ mú jó àìlèjó ti jẹ́ ọpẹ́ lọ̀rọ̀ rẹ gbà mo bá ọ dúpẹ́. Torí ààyè ọpẹ́ padà yọ, ààyè ọpẹ́ padà yọ. Ààyè ọpẹ́ padà yọ, mo dúpẹ́ ọlá. Ààyè ọpẹ́ padà yọ. Ọgọ́ta ọdún kì í ṣe kéré mi. Ààyè ọpẹ́ padà yọ. Dúpẹ́ wà fọwọ́ pawú, wọ́n fẹ́rí gíjó mi. Wà fọwọ́ pawú, wọ́n fẹ́rí gíjó mi. Wà fọwọ́ pawú, wọ́n fẹ́rí gíjó mi. Ayabọ́lájí. Wà fọwọ́ pawú, wọ́n fẹ́rí gíjó mi. Orí àkìíkàṣì ládùúgbò láyé bí. Wà fọwọ́ pawú, wọ́n fẹ́rí gíjó mi. Bọ́dún bá ti jọ pèrègùn àmọ́wọ̀ tútù aláyé o. Torí ọdọọdún ìní lásán lógún. Ọdọọdún ìní kan tó lọ́gbọ̀n. Ọdọọdún ìní pèrègùn máṣọ́ òtútù aláyé. Mo dúpẹ́ aláìn ló lọ́dún òní o. Mo dúpẹ́ Ọlárùt Ayabọ́lájí. Òní ọjọ́ yìí kejìlá oṣù kẹta ọdún 2022 kí ló pọ́gọ́ta ọdún gẹ́rẹ́ tó délé ayé. Mo lóògùn ọdún o. Dúpẹ́ new look. Àṣeyí ṣàgbọ́dún láṣẹ àdáni ìrú ayé. Wọ́n mọ̀ ṣàdédé wá o. Ayabọ́lájí mo ní ọmọ ń gbọ́ bí mo ti wí. Olúwa rẹ̀ mí òun yàyà lọ́rọ̀ mi ń wá bí. Àwọn lọ́ní ìwọ́n bá gbégbá ọ̀pẹ fádà ní ń wáyé. Wọ́n nítorí bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé o, wọ́n láwọn ti kọ́ òun ṣe lásán. Wọ́n ní bí kò ṣe pé Olúwa bá pa ìlú mọ́, wọ́n lówó olùṣọ́ ní dárùn mójú. Wọ́n nítorí kò sẹ́ni tó lè rò kó bàbá òfin fún látọ̀run wá rárá. Àṣeyí ṣàmọ́dún o, mo dúpẹ́ ọ̀la. Ọdún èyí ò ní já ṣe mọ́ fún ọ lórúkọ Ọlọ́run ọba. Ayabọ́lájí mo ní ọmọ gbọ́ bí mo ti ń wí o. President Sunshine Sisters Club International kò fi gègé lọ́rọ̀ ẹnu mi. Olúwa rẹ̀ mi òun yàyà lọ́rọ̀ mi ń wá mi. Wọ́n ní kí ọbẹ̀ ológun ẹrú o. Dúpẹ́ new look. Wọ́n ní kí ọbẹ̀ oníwọ̀ fa ọgbọ̀n. Wọ́n ní kí ọbẹ̀ ológun kẹ́kẹ́. Wọ́n ní kí ọbẹ̀ ọlọ́gbọ̀n Àbàjá. Mo ní èmi mọ̀lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ìgbèmọ̀ Èkìtì níṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Ọmọ ọlọ́sàn kọ́dún rọrọ jíyọ. Ọmọ ọlọ́sàn kọ lérí ìtẹ́. Ọmọ ọlọ́sàn kọ bàrú létí kẹsì ìbàlẹ̀ èdè Ajagun. Ọmọ olúpinni láwùgbò ìnìràn kan bẹ̀rù kan yọjú. Èrú báyìí rúgbó ìnìràn. Ike ìyájú gbìnrín.Ùsìn àhòrò ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ ìwò. Ọmọ ìwò wà bébí ni wọ́n pòkìlé àwọn bàbá rẹ̀. Wọ́n bá gbówó wà kọmọ ká gbà òrà líjèrò. Ó jèrè òkòkò ọṣẹ́run súnmùná. Ọmọ Àtàbàtúbú àlejò. Àtàbàtúbú àlejò. Àtàbàtúbú àlejò kì í ṣolúlé kánrẹ̀kánrẹ̀. Mo dúpẹ́ ọlá o. Ọmọ ojú mi náà bí dára rẹ̀ inú. Ọmọ àríyá pè dánù ọ̀ra rẹ̀. Ọmọ olùkù dídé mú gbá. Ìkọ́mọ Ajagun lọ́jà ìrìn. Ọmọ àṣẹgbà ìtàn lérí èrò. Ọmọ olúgbé o. Ọmọ olúgbé o kàn lù gúdúgúdú iyún lọ́nà ọ̀rọ̀. Ọmọ abẹ kíkú iṣu ìrìn ilẹ̀ kìrìkìrì lókè gbèsè. Òkè gbèsè lulẹ̀ oṣù kan ọmọ mẹ́rùnra kankan ní bẹ́ẹ̀ torí kù iṣu mọ́ bá àtàtàrà lulẹ̀ rí. Ewé àrẹ́gbọ̀nà ẹ̀jẹ̀ mi kú dẹ́ sọ́sẹ̀ ọmọ mi kí mi yá òyìn. Ibi kì í jòjà ìbẹ̀tẹ̀ kì í gbólé mọ́lẹ̀ ọ̀nà ìniràn. Kì í bí kẹ́rì kéjì bẹ̀tẹ̀ torí kì í mọ́ bá àjẹjúra rin lọ. Èyí ìṣojú rírò ká o. Mo dúpẹ́ ọ̀la. Èyí
ṣojú ríro kan èsì dálẹ̀ ibi tí ni. Òlámẹ́yìn òkè ọ̀rá mẹ́kù òun níjọ́ mú méjì ìbọn polú lérí. Ọmọ àṣegbà ìgàn lérí èrò ọmọ ọlọ́ra àgbà èyé ogun lérí òṣèṣọ́ ọmọ olùrókò ṣọ́lédè mi ọmọ olùrókò àtẹ́rígún balẹ̀ ìrókò kan ṣọ́lédè ni kéèkì ní ẹrù bọ̀ ọjà òmùrókò parí ọgbọ́n ọmọ amúrókò di gbogbo aṣọ. Mo tún ṣe wẹ́rẹ́ o àyàbọ́lájí mo ṣe kánmọ́kọ́mọ́ mo fẹ́rẹ̀ lé ọkọ rẹ̀. Àwọn ọmọ pé Ìgèdè-Èkìtì níṣẹ́lẹ̀ olówó orí rẹ̀. Ọmọ Wùrìmọ̀jì ọmọ apanájàre ọmọ apàrà búbú ọmọ ojú mìíràn bí gọ́dára rẹ̀ inú ọmọ aṣọ̀nà oko kọ̀ lẹ́yà sí. Ọmọ aláyẹrẹ lílá ọ̀nà ọ̀ní sásìkò òjò pa ọmọ alágbàdo rárá àrìmọ̀nà gbé sínú àgbàdo. Ọmọ ẹlẹ́mì Ìgèdè abádé yẹsẹ̀ rẹ̀ kẹ́ o ẹlẹ́mì Ìgèdè líwí kíbi gbadé ìyẹsì kì mọ́ wí máa ń sí iye omi. Ọ̀níláṣà kẹ́ẹ̀mọ́ mọ̀ mú kí Ìgèdè ṣòro kẹ́ẹ̀mọ́ mọ̀ mú kí Ìgèdè ṣòro àgbókù ìmọ̀rì ọ̀nà míṣẹ̀lẹ̀ wọ́ yúyúyú. Ọmọ pa àtìbọ́ bébí ni wọ́n pò kí ilé ọkọ rẹ̀ ó mú mi súlẹ̀ ìyàn ó ti kéré ẹrù mọ́ mi. Ọmọ alábìídán àbídọ́mù ọjọ́bì ọmọ alábìídán lára ìkìso àbídọ́gọ́ṣẹ̀ nínú ọ̀nìkan ọ̀sẹ̀rù ayamọ́ ni. Ó ṣèyí gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ọkọ̀ mọ̀ òwì sí ọmọ amíyán mọ́dí mọ́dìyàn òjò ọ̀níyẹ tí omi mọ́mọ́ odò òkè lómi ṣan ìsí. Ọmọ erin àdìgún bọ ọba mi jà ọkọ̀ mọ̀ mi ọmọ alágbàdo rárá o àrèmọ̀nà gbé sínú àgbàdo. Mo dúpẹ́ alámọ̀ ní ọmọ gbọ́ bí mo ti wí o. Ìyá Adésọ́lá ìyá Adédọ́lápọ̀ òun Adéọlá a ò sì mọ̀ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Àbọ̀ ọmọ pé látọjọ́ tọ́lọ́run ti fi yọ̀dá òògùn òṣù adùn rẹ̀ nù rí o adùn òní kúrò nínú ọ̀rọ̀ rẹ̀. Ibùjókòó rẹ̀ nílé Báyọ̀ Bọ́lájí ọmọ nídìí ìbàjẹ́ aláṣẹ àdáni ìrù ayé. Kò wá sí bó ti pẹ́ láyé tó ọmọ ní fàìsàn ló gbà.